to write it, get a lot of fun. She will know that. Most of all, I love what you see to me. Guess he said, get my future, he see me. Never tell long so I put the Erika California. Say, voila, your long cocoa California, because you know I put it. When I told the people my mind, I could tell the people won't go on. A long call of bunch of mark, I put it. To write it, what? You know, put along the confession or I put it back a revelation. Chapter 9 and 10. Then, to write in no long to see. No, when they come back, only better for to write, you know, more long. I don't. A yellow for car long, Lara to his offer. I want my shady. Yeah, I say, to his away, to write in me. If I ever get Jesse for me to write in you. So to write here, along the palace, would there were no baby, every Catholic will take a moment for it to write. Only Mose was a little bit of a rain, between Wawa, Eleni money. Yen, no, to the more Christian, about a background, a bobata. Abafẹ wọlé àdúrà àbọ bàtà ọlọrun ò ní tán bá wọ bàtà àdúrà wà nígbà àwa la fi yẹ tọ ìgbà tẹnìkan sọ pé torí pé ọlọrun ni kó mọ sí bọ bàtà ọlọrun tó sọ fún yóò sọ pé yóò sọ àṣẹjọ de ṣáájú bàtà rẹ kó lè kí o sì dé àwọn yẹn for the mark of respect ìgbé káfí gbé ọlọrun wà ga káfí ní ìrẹlẹ pátápátá lọdọ ọlọrun yẹn ni ká mọ wọ bàtà wọlé láyé àtijọ a máa ń sọ ẹsẹ. Ni secret order ni o kese ni ke to wonu le adura laye atijo won ti gbe koko ni si edo na lati sense yin nitori ke mo ba kiru ku e mo ba ka se edo ti e mo ba kuwo nijo isi a light mark of respect to God ki se pe boya tutu ko wa better pe kene no e se so ije se o necessary ni nkan to tona ni pe ka ma gbe awon obirin to ba nse okun osugbo gege bi awon agbagba kan kan se so pe ko yo ka agbagba awon wole sinu ijo nigba to ba se ona meji ni awon wa ninu kan temi ati momo captain bi odun jo soro titi le lori ote wa nbe mi mode wa nbe nkan osu nigba ti awon omo ise le wa le eni ajo won olorun pa lase fun won debi bi pe ti tori o ni won lara nigba na se n gbona wa tan rin so to bi ni kan ba se ko su olohun te so fun pe ko gbodo wa nje foko oko e gbodo ba wa nje fun o wa ninu iwe exodus ati iwe numeri o te awon kefe ni an lo to ba ri baba lawo to lagbara to se bo bi ni ba se kan su ani ko mo wo yara nítorí gbogbogbò gbogbogbò àwọn bìlíf wọn nígbàgbọ pé nǹkan oṣù jẹ wọn máa bàyẹ kí ló dẹ fa nǹkan oṣù ṣèbí ẹsẹ ni inú ìpọnjú ni wọn máa bí wọn sọrọ mi ara ìpọnjú ọmọ bíbí ni nǹkan oṣù fìdí ìyẹn ni ọlọrun fi ka nǹkan oṣù obìnrin sí ogún tàbí ogún lẹkàn ọjọ àwa àfijọ márùnún rí ajẹ 26. Tẹ́bá kì í ṣe mẹ́tàlá ló máa rí nínú ọdún. Ohun tí wọ́n ń wí nípa ẹ̀ ni pé a ti dẹ́sẹ̀. Ọlọ́run dẹ̀ ti fọbalẹ̀. Ẹ rí pé Jésù mú kúrò. Ṣùgbọ́n Jésù ò ní kò kọ́ wa pé tó fi ní bá ṣe pọ̀ jù kó mú wá sí ṣọ́ọ̀chì. Ìgbà tí wọ́n dá ìjọ sílẹ̀ kò tí ì sí perfection lára obìnrin. Obìnrin mi tó bá ṣe kan oṣù kò ní mọ̀ a máa jáde ní ara ẹ̀ àwọn ọ̀tá fẹ́ ká sọ ẹ̀kú kórin díẹ̀ nìyẹn tán fi ní gbọ́mọ̀gbẹ̀ wá sí ṣọ́ọ̀ kì í ṣe òrìṣà kan tàbí pé kìnnà angélíkà ló ní obìnrin mọ́ gbé kan oṣù àwọn ló sọ di kìnnì torí màmá káàkiri abẹ́ọ́dún ìgbé tí mo fi ní ọ̀tẹ́ wà bẹ́ẹ̀ nìyẹn ìgbà yẹn tí wọ́n bá fẹ́ ṣe kìnnì kan wọ́n á máa retí pé kí mọ̀ bọ́n bẹ̀rẹ̀ sí rí nǹkan oṣù rẹ̀ àwọn tó ń sọ ló ń sọ ọgbọ̀n mọ́ òfìgbà kan sọ fún ọ
àwọn tó sọ yẹ wọn a máa sọ àtọwáyà àkómọ ìṣẹ́sọ mọ bàbá ìgbà yẹ wọn fẹ́ dìtẹ̀ so ọlọ́run ò sọ pé kán mọ́ gbé nǹkan oṣù wa ṣùgbọ́n àwọn àgbà ayé àtijọ́ wọ́n sọ pé ọ̀dà kò kúrò nígbà tí obìnrin kò bá wọn gbá kó tiẹ̀ yìí kò yẹ kóbìnrin jókòó síwájú pẹpẹ sọ̀rọ̀ mẹ́rin nítorí pé ọlọ́run ò yan obìnrin láti gbá kó tiẹ̀ yìí nígbà tí ọlọ́run dẹ̀ máa sọ fún mósè pé kó yan àádọ́rin ọkùnrin àti àgbà méjìlá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ìyá méjìlá ìṣẹ́lì wọn ò yan obìnrin mọ́ wọn ibi tí ọ̀rọ̀ obìnrin ti.